Ọ̀yọ́ lẹ ti wá sí Sàkété níbẹ̀ tẹ tẹ̀lé àwọn ẹbí yín wá sí Sàkété. Ní àwọn bàbá tó bí bàbá wa la tẹ̀lé wá Sàkété. Tí àbá wa bí yín síbẹ̀ ọmọ ọbọ ni yín àbí ṣé kí ni yín kílẹ̀ máa lọ. Ọmọ Ọ̀yọ́ ni ìyá wa tẹ̀lé sí Sàkété. Àwọn ẹ̀gbọ́n mi gbogbo ló mọ ilé ìwà wa lọ. Ẹ̀yin ò mọ ilé mọ́ báyìí lọ́yọ̀ọ́. Àmọ́ àwọn ẹ̀gbọ́n mi ìwà bí àwọn lọ. Ilé alágbẹ̀dẹ. Ilé alágbẹ̀dẹ nílùú Ọ̀yọ́. Àwọn kílé dẹ̀ wá ní ẹgbìyànjú àti lọ lé. Ọlọ́run á ṣe. Àwọn èèyàn wa bẹ́ẹ̀ wọ́n tó wà láyà. Àwọn ẹni mọ̀ ń kéde kí ọmọ Ọ̀yọ́ tó wà ní Sàkété kí wọ́n mọ̀ bọ̀ wọ́n wà ní èyí tí wọ́n lọ léjọ́ wò àpàdáyé wọ́n dá wọn lọ́lá wọ́n bulẹ̀ fún wọn kí wọ́n wá kọ́lé. Ta ló bulẹ̀ fún wọn? Àwọn Ọ̀yọ́. Àwọn ará Ọ̀yọ́. Ó bulẹ̀ fún wọn pé kí wọ́n wálé kí wọ́n máa wá àwọn bàbá ńlá wa tó ti kó wa wálé gbogbo wọn ti gbà láìsí ní ẹ̀kan kékeré kan tó bá yà. Pẹ̀lú ògbólọ́wọ́ Olódùmarè ẹ̀yin náà ó lọ ní. Lórí à ń retí gbogbo wa lé o. Ọmọ Yorùbá ni wá ilé ti tó lọ o ilé ti tó lọ Olódùmarè.